ẹjá salatu fa nabi Muhammad ipe àkọ́kọ́ àdúà kí n tó lọ bí àdúà bàbá ní káwọn tó lọ bí àdúà àwa Mawlana Sheikh Adam bàbá Mawlana Sheikh Adam Abdullahi Al-Alori radiyallahu ta'ala anhu radiyallahu ta'ala anhu àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n lé èèyàn méjì ẹ má fọ̀rọ̀ lọ wọ́n lé èèyàn méjì ẹ má fọ̀rọ̀ lọ o ẹni inú ẹ bá ń dùn ẹni inú ẹ bá ń dùn àtẹni tínú rẹ̀ ń bàjẹ́ àtẹni tínú ẹ ń bàjẹ́ ọmọ àá sì sọ kọ́mọ wàá sì sọ àdúrà kápá àti gbọ́dọ̀ sí bàbá ní àdúrà kápá a sì gbọ́dọ̀ ṣàdúrà àmọ́ àkọ́kọ́ àdúrà wa àmọ́ àkọ́kọ́ àdúrà wa káàsì Ọlọ́run wọlá àwọn mẹ́wàá kọ́lọ́run wọlé àwọn mẹ́wàá táwọn àgbàlagbà máa ń fà àlùbáríkà wọn tọrọ tí àwọn àgbàlagbà máa ń fà àlùbáríkà wọn tọrọ ní a bá fẹ́ kà á tí wọ́n bá fẹ́ kà á wọ́n wàá gbé wọ́n ní kí Ọlọ́run wọlá Jìbìrìlù wọ́n wọlá Jìbìrìlù wọlá Míkáílù wọlá Míkáílù wọlá Ìsìráfílù wọlá Sàráílù wọlá Sàráílù ní a bá kó mbẹ́ wọ́n wà ní kọ́ wọlá Núhù wọ́n ní kọ́lọ́run wọlá Núhù wọlá Nabi Ibrahim wọlá Ibrahim wọlá Nabi Musa wọlá Musa wọlá Isa wọlá Isa wọlá Nabi Muhammad wọlá sẹ́lá Muhammad tó bá kó mbẹ́ wọlá Abubakar wọ́n ní kọ́lọ́run wọlá Abubakari wọlá Umar wọlá Umaru wọlá wọlá Usmanu wọlá Sayyidina Ali karamallahu wajhahu tó bá kó mbẹ́ wọlá Imamu Malik wọlá Imamu Maliki Imamu Safi Hanafi Ahmadu wa Mambala wọ́n ní kọ́lọ́run wọlá wọn wọlá Ibrahim abúlé adìyẹ kọ́lọ́run wọlá Ibrahim abúlé adìyẹmà lọ́dọ̀ Ọlọ́run wọlá Sheikh Abdulkadir wọlá Sheikh Abdulkadir Jiyeli wọlá Sheikh Ahmad wọlá Sheikh Ahmad Tijani lọ́dọ̀ Ọlọ́run wọlá Nana Fatima ọmọ àná Muhammad Ọlọ́run wọlá wọn lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run wá wọlá àwọn alálẹ̀ wa wá wọlé àwọn alálẹ̀ wa nílùú yìí látòrí àfá àgbà Sheikh Alimi káwé ẹ̀rẹ́ kẹsí Ọlọ́run wá wọlá wọn wá wọlá àfà Bígọ́rẹ̀ Ọlọ́run wọlá wọn wọlá àfọ́ ọmọ kókóró ọlọ́mọsà wọlá wọn wọlá àfà Abubakar àgbà nísàlẹ̀ kòtò wọlá Ṣéhù Mùtárù nísàlẹ̀ kòtò wọlá Bàdéńdé wọlá Tákùtì wọlá Jọ́ngọ́lọ̀ wọlá Ọlọ́run àbá ń sóró bàbá mi Másà wọlá àwọn Makana wọlá àwọn Tẹ̀mímù lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run wọlá àwọn Jíríjísù lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run wọlá ayé wọn àfi wọ́n bí ọ́ wọlá àbáwá àgbà àfà Musa àyùn rẹ̀ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run wọlá àfà Alábìdún lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run wọ́n sá wọlá àbáwá ń kọ̀rọ̀ wọlá àbáwá ní kọ̀rọ̀ wọlá àbáwá ní bání wọlá Olúkodó wọlá Alájì Alóore wọlá Aríkéwúyọ̀ àfà Àtàkùdímá lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run lọ́sà wọlá ayé wọn wá wọlá Tájùlẹ̀ Àdábì wọlá Tájùlẹ̀ Mọ́mìnì lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run wọlá Àbálágbàjì wọlá Àbáṣe Àlùmánù Àké wọlá Àbáwọ́ Kíjìpá wọlá Àbáwọ́ Olóṣùn wọlá Àbá Àsùnkùtì wọlá Ṣéhù Málìkì àgbà ẹ̀sìn ní òbí wá wọlá àfá àwọn ẹ̀sìn ní òbí wá Ṣéhù Sọ́líhù lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run wọlá Àfá Sàrùmí Ìdásàláti lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run wọlá Àfá Àwó lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run wọlá gbogbo oyè wọn bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn sọlágbẹrú àwọn ńláńlá wa tààrántí nu wọn èyí tààrántí wọlá àbáwá Aminu bàbá àta lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run wọlé àfà aláya lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run àkọ́kọ́ àdúrà wa bàbá wa mi mọ́tàbà ìròrí káríbẹ̀ lẹ́ẹ̀kẹ́ sí
ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Wallahu yasimuka minan nas la takhafu daraka wala tahsha wala hawla wala quwwata illa billah. Ọlọ́run àkọ́kọ́ àdúrà wa. Ìwọ Ọlọ́run ọba. Ìwọ Ọlọ́run. Àrùn sí wọn. Àrùn sí wọn. Bá wa dúpẹ́ fún wọn. Bá wa dúpẹ́ fún wọn. Gbogbo ọ̀nà tó gbà dúpẹ́ fẹ́ dá. Gbogbo ọ̀nà tó gbà dúpẹ́ fẹ́ dá. Tí ó mọ̀ yìí pé o dúpẹ́ fún un. Tí ó mọ̀ yìí pé o dúpẹ́ fún un. Lónìí àti lọ́la. Bá a dúpẹ́ fún wọn. Wọ́n la pọ́ àtà ní kankan. Àjámọ̀ kankan. Ni wọ́n dá sọ̀rọ̀ yìí. Wọ́n sàpọ́nlé àwọn àgbàlagbà. Lára wa. Wọ́n láyé àwọn àgbàlagbà ò ní pasófo. Àtòní àtọ̀la. Májàáyé tiwọn náà pasófo. Májò ọdún òkun. Májò ọdún òkun. Gbogbo òkè Ọlọ́run wọn. Májò wọ́n láti síwájú. Ọlátóbi rẹ̀. Àtìgbà wọn. Àtàgbà wọn. Wọ́n fi kankan dà wọ́n láàmú. Wọ́n fi kankan dà wọ́n láàmú. Wọ́n fi kankan dà wọ́n láàmú. Ọlátóbi rẹ̀. Ọlájẹkẹ rẹ̀. Wá ṣe wọ́n lárúgbó ọba. Ọlọ́run ṣe wọ́n lárúgbó ọba. Bàbá Mufti alágbéyàn gíjọ ní. Bàbá Dáúdù ń bẹ báyìí. Bàbá náà di 106. Bàbá náà di 106 báyìí. Bàbá Dáúdù àgbéyàn gí. Agbára rẹ̀ Ọlọ́run ọba ká ojú bẹ́ẹ̀ lọ. Bàbá Sálámà. Wọ́n ti pọ́gọ́rùn ọdún. Agbára rẹ̀ ká ojú bẹ́ẹ̀ lọ. Báwa ṣe wọ́n lárúgbó ọba. Ọlálàáfíà. Ọlátóbi rẹ̀. Ọlájẹkẹ rẹ̀. Bá a dúpẹ́ fún wọn o. Ọlọ́run bá a dúpẹ́ fún wọn. Má bà nǹkan wọn jẹ́. Má bà nǹkan wọn jẹ́. Má sọ wọ́n dọba bòmí. Má sọ wọ́n dọba bòmí. Má jẹ́ ló túmọ̀ wọn lérí. Tí wọ́n láyà bá rẹ̀ ń bẹ̀. Má dààmú ọlá wọn. Ọlọ́àfà Alimi. Ọlọ́mọdé ọparẹ́. Dáwọ́lá àfà Alimi. Ọlọ́mọdé ọparẹ́. Ọlátóbi rẹ̀. Ọlá wọn náà làwa fi bì ọ́. Ọlá wọn náà làwa fi bẹ̀rẹ̀ Ọlọ́run. Láfi bì ọ́ o. Láfi bẹ̀rẹ̀ Ọlọ́run. Wọ́n lé àwọn ńlá látà kàkálẹ̀ yìí. Àfi bì ọ́ o. Àfi bẹ̀rẹ̀ Ọlọ́run. Ọlọ́run dákun àbíọ́. Wá wọlé àwọn ògo wa. Wá wọlé àwọn ògo wa. Bàbá Alájì àgbà. Bàbá wa Alájì àgbà. Ọlọ́run wọlé wọn. Ọlọ́run wọlé wọn. Sheikh Adam. Ọlọ́run wọlé wọn. Wọlé àbá àwọn Àgbárígì Dúmà. Wọlé àbá àwọn Àgbárígì Dúmà. Oore wọn náà tún ní. Ọlọ́run wọlé àwọn lọ́dọ̀ ọ̀dọ̀ Ọlọ́run. Wọlé àbá Alágbàjì. Lọ́dọ̀ ọ̀dọ̀ Ọlọ́run. Wọlé àwọn tá a ti kà yìí. Lọ́dọ̀ ọ̀dọ̀ Ọlọ́run. Wá wọlé ẹni kọ́kọ́ ṣe àyíwá náà fún. Ọlọ́run wọlé ẹni kọ́kọ́ ṣe àyíwá náà sùn nílùú yìí. Tí ń jẹ́ ìmáàmù àkọ́kọ́ nílùú yìí. Níbi òkà dé lónìí. Tó fi wá kan bàbá wa ìmáàmù tó ní Abíọ́. O. Bàbá Mufti Abíọ́ Ọlọ́run. Abíọ́ Ọlọ́run. Èyí tágbára wọ̀ ká. Agbára wọ̀ ká. Tọ́ ipá agbára wọ Ọlọ́run nìkan lọ́ka. Òun ni kò bá fún ìmáàmù lẹ́mìí gígùn. Bá a bu ìmáàmù lẹ́mìí gígùn. Má jẹ́ wó lò ní kúkúrú. Bá a mójútó ìmáàmù. Fúnra ara rẹ̀ Ọlọ́run. Bá a ṣàkíyèsí ẹ̀. Bá a tọ́jú ẹ̀ láyè tó fi sí. Ara ni bá ní débẹ̀ ní wọ́n Ọlọ́run. Èé padà. Ọlọ́run bá padà lẹ́yìn ìmáàmù. Má padà lẹ́yìn ìmáàmù. Ọlátóbi rẹ̀ Ọlọ́run. Ọlájẹkẹ rẹ̀ Ọlọ́run. Ọlánẹ́gbẹ̀wá Muhammad. Ó ti dàgbà. Kí wọ́n dàgbà. Kí wọ́n dògbó. Ṣé wọ́n lárúgbó ìmáàmù. Ọlọ́run ṣe wọ́n lárúgbó ìmáàmù. Ọlọ́run wọlé akọ́ ti dàgbà wá látọ̀hún. Látàná. Láti jẹta. Ọ̀sẹ̀sẹ̀ hàn sáwà ni. Ọlọ́run mọ́sàmójútó ìmáàmù. Ọlátóbi rẹ̀. Ọlájẹkẹ rẹ̀. Ọlálẹ́ Muhammad. Ọláwọn àfà. Àwa bí ọ. Àfàánù rẹ̀ bí ọ. Abíọ́. Àfàánù rẹ̀ bí ọ. Abẹ̀rẹ̀ Ọlọ́run. Àfàánù rẹ̀ bí ọ.
lẹ́yìn àwọn òbí. lẹ́yìn àwọn òbí. tó bí bàbá wa ìmáàmù. tó bí bàbá wa ìmáàmù. tó sóore yìí fún. tó sóore yìí fún. ọlọ́run mọ́sà kẹ́ wọn kọ́gẹ̀ wọn. ọlọ́run kẹ́ wọn kọ́gẹ̀ wọn. ọlọ́run mọ́sà yááfì wọn. ọlọ́run yááfì wọn. ìdùnnú wọn lé kan lónìí. ọlọ́run mọ́sà wọlá bẹ́ẹ̀. ọlọ́run wọlá bẹ́ẹ̀. lọ́dọ̀ rẹ̀ ọlọ́run. lẹ́yìn wọn. ẹni tún lóore yìí náà bàbá wọn. ẹ ló tún lóore yìí bàbá mufti ní bàbá wa bá ń dúró mọ̀ ni. bàbá ní bàbá wa ò bá ń dúró mọ̀ ló tún lóore yìí. gbogbo ẹni tó ṣe wàhálà láyé kọ́lọ́ kí Ọlọ́run máa ń gba wàhálà rẹ̀. gbogbo ẹni tó ṣe wàhálà láyé kọ́lọ́ Ọlọ́run máa ń gba wàhálà rẹ̀. Ọlọ́run bá gbà á. àwọn bọ́dọ̀ bá gbà á. faraba bí ọba gbà á. bọ́dọ̀ bá gbà á. ó dà nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run ni. ó dà nǹkan mi pọ̀ mọ́ Ọlọ́run ni àyàkùnmọ́. tó bá ṣiṣẹ́. tó bá fi mímọ́ ṣe. Ọlọ́run ó gbà. Ọlọ́run ó gbà. Ayakumullah. Ọlọ́run ó gbà. oore ìwún. lẹ́yìn àwọn tó ṣe ìmáàmù lẹ̀. lẹ́yìn àwọn tó ṣe ìmáàmù lẹ̀. àwọn ẹ̀yìn lẹ̀ rẹ̀ tún lóore náà. bí a bá kọ́ máa ń kéwú. bí a bá kọ́ máa ń kéwú. kò tó kò lè èyí ò lè sọ pé kọ́ yanjú. èyí wò lè sọ pé kọ́ yanjú mọ kọ́ ń kéwò lè ní kọ́ yanjú. kọ́ yanjú wọn. alhamdulilayi so ìyẹn. èyí ni. ọwọ́ Ọlọ́run ni wá. ọwọ́ Ọlọ́run ni kọ́ yanjú wá. ọba tó wá ṣe bẹ́ẹ̀ fún bàbá Ọbádómà. ọba tó ṣe bẹ́ẹ̀ fún bàbá wa Ọbádómà. tó ní ó kọ́ àfa. tó ní ó kọ́ bàbá wa ìmáàmù. wọ́n kọ́ bàbá wa ìmáàmù. ó sì yanjú. wọ́n sì yanjú. nígbà wọ́n yanjú tán. nígbà wọ́n yanjú tán. lójú ẹ̀mí wọn náà. lójú ẹ̀mí wọn náà. Ọlọ́run sì tún nàró ẹ̀. Ọlọ́run sì tún nàró wọn. Allahu Akbar. Ọlọ́run nàró Ọlọ́run. Yadakumullah. ẹ wọ àwọn èèyàn máa dá ọ̀rọ̀. àwọn èèyàn máa dá ọ̀rọ̀. padà. ìrànlọ́wọ́ Ọlọ́run ni. bẹ́ẹ̀ bàbá Ọbádómà wọ́n ní ìrànlọ́wọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ bàbá mufti. àmẹ́yìn tẹ̀mí rí bẹ́ẹ̀. bàbá mufti wá ní àwọn èèyàn máa dọ́rọ̀ padà àmẹ́yìn táwọn rí bẹ́ẹ̀. tó hàn sí mi. tó hàn sáwọn. gbọ́ nítàn. bàbá mufti àwọn gbọ́ nítàn. pé bàbá ìmáàmù àná. pé bàbá wa ìmáàmù àná. àwọn kọ́ o. àwọn kọ́ o. bàbá tó bí wọn. bàbá tó bí wọn. bàbá Ṣéhù Sọ́líù. bàbá Ṣéhù Sọ́líù. onídà. wọ́n jọ wọ́n wá ìmáàmù. wọ́n wá ìmáàmù. Ṣéhù Mùtárù Sàlẹ̀kòtò. bàbá Ṣéhù Mùtárù Sàlẹ̀kòtò. wọn làáfà wọn. àwọn làáfà wọn. wọn lọ bá. wọn lọ bá wọn. Ṣéhù Mùtárù wá dìde ńlẹ̀. Ṣéhù Mùtárù wá dìde ńlẹ̀. wọn lọ bá ọba. wọn lọ bá ọba Abdulkadiri. dákun. bá ń wọ́ máa jẹ́ bá ń wá tàn. fọ́mọ ajá. orí mi sán. Iyakumullah. wọ́n lọ bá ọba wá ní tún tọrọ wọn sọ. wọ́n lọ bá ọba Abdulkadiri wá ní tún tọrọ wọn sọ. àní bá ń wá tàn. fọ́mọ ajá. orí mi sán. ọba ní tọ ìgbọ́ yé mo fẹ́ gbọ́ ntọ́ fẹ́ wí náà ni. ọba ní ìgbọ́ yé mo fẹ́ gbọ́ ntọ́ fẹ́ wí náà ni. ìdákun bá ń fún ní. ọmọ yìí ń dákun bá fún ní ìmáàmù. ọba ni mo fún. ọba ni mo ti fún. Ayadakumullah. bàbá àtàná. wọ́n rí ìmáàmù. lálùbáríkà tani. bàbá Alhaji Àgbà. Ayadakumullah. lọ́dọ̀ bàbá ọba àjẹta. bàbá Ṣéhù Málíkì. Nígbà wọn fẹ́ jẹ ìmáàmù. Wọ́n rí ìmáàmù. Lálùbáríkà tani. Bàbá Aliu Mọ́sà. Ayadakumullah. Báwọn àfáà ṣe gbà lọ́wọ́ ara wọn. èyí tẹ̀mí wá rí látàná nì. bàbá lè táwọn wá rí látàná nì sí. Ọlọ́run wá rí bàbá Ìmáàmù Àgbà. Ọlọ́run ní bàbá Ìmáàmù Àgbà tòní. bàbá Ṣéhù Dàsúkì. tòní. bàbá wa Ìmáàmù Àgbà Ìmáàmù Bàṣírù. fún gbogbo olú ìlú àti gbogbo agbègbè rẹ̀. ẹnu bàbá ẹni àláti gbọ́ lọ́sàn-án. wọ́n lẹ́nu bàbá wa Emir láti gbọ́ láàárọ̀ yìí bá wọn pé Ìmáàmù Àgbà fún gbogbo Ìlọrin lápapọ̀. ọtọ́rítì nù. tí ọ̀dà fi kẹyà lọ́dọ̀. kí ni mo wá ń rí látàná òun nísìnyí. bàbá mufti lẹ́tà náà nì. àṣẹ́run tó ṣe fáwọn tọ̀hún yìí. àṣẹ́run tó ṣe fáwọn tà náà nì. báyìí ni oníkíṣẹ́ Ádámù ọ̀pọ̀. àṣẹ báyìí ni oníkíṣẹ́ Ádámù náà pọ̀. ọ sọ̀rọ̀ ńgbà tí ń bẹ láyé ìtò sọ ńgbà tí ò sí. ọ sọ̀rọ̀ ńgbà tí ń bẹ láyé ìtú wa ń sọ ńgbà tí ò sí. ìgbà tí wọ́n ń bẹ láyé ni bàbá Ìmáàmù lè tòní. ìgbà tí wọ́n ń bẹ láyé ni bàbá Ìmáàmù lè tòní. látọ̀dọ̀ bàjẹ́ ta. bá fọmọ mi ní Ìmáàmù. àṣẹ́gbà àwọn tó kú náà ó tó fún yẹn mọ́. àṣẹ́gbà àwọn tó kú náà ó tó fún yẹn ní Ìmáàmù. ìgbìmọ̀ wọn á rí pé tọ̀sí Ádámù ọmọ pọ̀ lẹ́dà. bàbá mú délé àwọn wá rí i pé lọ́dọ̀ àwọn o ìwọ sí Ádámù ọmọ pọ̀ lẹ́dà púpọ̀. lójú ayé olùkàràmà nínú pàtó náà ó tún lo kàràmà kan ló tún lò yìí. káyọ̀ wá sí wàrà kádì kàràmà bà ní Ádámù. káyọ̀ wàrà kádì kàràmà bà ní Ádámù. kọ́lọ̀ wọlá kàràmà wọn náà lọ́dọ̀ Ọlọ́run. wọ́n lò tí wọ́n fi lọ ni.
tó tún ṣẹ́kù. wọ́n sì kú tán ó tún ṣẹ́kù. má jẹ́ kí karama ìmáàmù ọ̀tán. má jẹ́ karama ìmáàmù ọ̀tán. má jẹ́ àmọ̀pin ẹ̀. má jẹ́ àmọ̀pin karama náà. má jẹ́ àmọ̀pin karama náà. má jẹ́ àmọ̀pin karama. má jẹ́ àmọ̀pin karama náà. bismillahir rahmanir rahim wa laqad karramna bani adam wa hamalnahum fil barri wal bahri wa razaqnahum min at-tayyibat wa faddalnahum ala kathirin mimman khalaqna tafdila. Ọlọ́run wọlé àwọn bẹ́ẹ̀. Ọlọ́run wọlé àwọn bẹ́ẹ̀. Kó wọlé rúhù wọn. Tí wọ́n bá ń dọ̀rọ̀ padà sọ́dọ̀ wa. Tí wọ́n bá ń dọ̀rọ̀ padà sọ́dọ̀ àwọn bàbá mufti ní tí wọ́n bá ń dọ̀rọ̀ padà sọ́dọ̀ àwọn. Gbé àlọ́ bàbá mufti ni. Ẹni lẹ́rú lọ lẹ́rú. Bàbá mufti ni tó ẹni ní ẹrú lọ lẹ́rú. Àwọn wọn ni wá. Àwọn wọn ni wá. Ọlá àwọn náà ni àlùbáríkà wọn ni. Àlùbáríkà wọn náà lárí jẹ́ ń bẹ̀. Ọlọ́mọdé àlùbáríkà náà. Ọlọ́mọdé àlùbáríkà náà tán. Ọlá tóbi Ọlọ́run. Ọlá àjẹkọ̀ Ọlọ́run. Ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá wa wọlá ọjọ́ tí bàbá ìmáàmù tàná. Ọlọ́run wọlá ọjọ́ tí bàbá ìmáàmù tàná. Níjọ́ wọn jẹ́. Wọ́n dé èjì wọn tó ti bàbá. Wọ́n dà ọjọ́ eré wọn tó ti bàbá ìmáàmù tòní. Wàláhì kò tó. Bàbá ní kò tó. Wọ́n jẹ́ ìmáàmù ní age of 32 years. Wọ́n jẹ́ ìmáàmù ní age of 32 years. Ìmáàmù wa tòní jẹ́ 42 years. Ìmáàmù wa tòní jẹ́ 42 years. Ẹ̀rù wa bá àwọn àgbàlagbà ńjọ́ náà. Ìjọ́ tí bàbá ìmáàmù àná jẹ́ ẹ̀rù bá àwọn àgbàlagbà ńjọ́ náà. Àmọ́ pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run. Àmọ́ pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run. Àṣẹ bàbá jẹ́ ta. Àti àṣẹ bàbá jẹ́ ta. Máa lọ jẹ́. Pé máa lọ jẹ́. Èmi mo fi ọ bẹ́ẹ̀. Èmi mo fi ọ bẹ́ẹ̀. Ìjẹ̀máàmù mi mọ́. Ìjẹ̀máàmù mi mọ́. Ọlọ́run sì gbà. Ọlọ́run sì gbà. Wọ́n sì lo ogójì ọdún àti mẹ́ta. Wọ́n sì lo ogójì ọdún àti mẹ́ta ń bẹ̀. Àṣẹ tànáhùn. Àṣẹ tànáà ni. Òun náà tòní náà. Òun náà tòní náà. Ọlọ́run bá fi bá ìmáàmù. Ọlọ́run bá fi bá ìmáàmù lò. Ọlọ́run ẹni Ọlọ́run. Lápapọ̀ wa. Ní àpapọ̀ wa yìí. Ẹ jẹ́ á san gbèsè ọpẹ́ fọ́lọ́run. Ẹ jẹ́ á san gbèsè ọpẹ́ fọ́lọ́run. Gbólóhùn la ilaha illallah. Pẹ̀lú gbólóhùn la ilaha illallah. Alhamdulillah. Kásẹ̀ gbólóhùn la ilaha illallah. Alhamdulillah. Kásẹ̀ 33. Báwọn ẹni Ọlọ́run ti máa ṣe. Báwọn ẹni Ọlọ́run ti máa ṣe. Bá a ṣe máa làwá ṣe sí. Bá a ṣe máa làwá ṣe sí yìí. Tó kọ́ gbà lọ́wọ́. Bí Ọlọ́run ti tó mọ́tà fi gbà lọ́wọ́ wa. Lọ́pẹ́. Ìpè àmọ̀rírì rẹ̀ o. Mọ́jọ́ rẹ̀ yọ bàjẹ́. Mọ́jọ́ rẹ̀ yọ bàjẹ́ o. La ilaha illallah alhamdulillah. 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 رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Ọlọ́run wa wọlé ọpẹ́. Àdéhùn rẹ lérí ọpẹ́. Àdéhùn rẹ lérí ọpẹ́. Téèyàn bá ti dúpẹ́. Ó lékún ni. Ọlọ́run mọ́sà lé wa kún. Gbogbo ọ̀nà tó fi lé. Gbogbo ọ̀nà tó fi lé yẹn kún. Ọlọ́run ẹni rẹ. Ọlọ́run wọlé abẹ́. Ọlọ́run wọlé abẹ́. Gọ́fúnà wa. Gọ́fúnà wa. Nípínlẹ̀ Kwara. Gọ́fúnà wa. Gọ́fúnà wa. Abdulrahman. Abdulrasaq. Sàdáwó Nàgẹ̀rí. Bá a mójútó gọ́fúnà. Ọlọ́run bá a mójútó gọ́fúnà. Yọ̀sọ̀ kalẹ̀ dáadáa. Iná àtẹ iná ẹ̀ka. Ọlọ́run wa wọlé abẹ́. Ọlọ́run wọlé abẹ́. Ó ń kálukú pẹ̀lú nàṣíbù rẹ̀ ni. Ó ń kálukú pẹ̀lú nàṣíbù rẹ̀ ni. Ìjọba ti pín fún kálukú. Ìjọba ti pín fún kálukú. Èyí bá ṣe fún wọn náà fọwọ́ mú. Èyí bá ṣe fún wọn náà fọwọ́ mú. Má bínú orí olóore. Má bínú orí olóore. Ọ̀rẹ́ náà má wàá bọ́. Kí tí ọwọ́ rẹ náà má wàá bọ́ dànù. Ìpíntọ́wọ́ Ọlọ́run tó pín fún Òbádómọ́. Ìpíntọ́wọ́ Ọlọ́run tó fún bàbá Òbádómọ́nù ni. Wọ́n jẹ́ ìmáàmù ní fẹ́dírà. Wọ́n jẹ́ ìmáàmù ní fẹ́dírà. Ọmọ rẹ̀ tún jẹ́ ìmáàmù ní stéètì. Ọmọ wọn tún jẹ́ ìmáàmù ní stéètì.
bàbá ní ìpín tó dáa ni o. bàbá ọ̀bádọ́mà ní àlùbáríkà bá mufti gbogbo ẹ̀. ọlọ́mọdé ọba jẹ́. wọ́n lọ pẹ́ tá a dá yìí mọ́jọ́ ọba jẹ́. mọ́jọ́ ọba jẹ́ o. mọ́sẹ̀ ní nǹkan gbàgbé. ọ̀wọ̀lá bẹ́ẹ̀. àlífà oníkanwó. àbáwọ̀ àlífà oníkanwó. aláníyàn dáadáa. aláníyàn dáadáa. gbogbo tó bá ti dáa ni máa wà nípa. gbogbo tó bá ti dáa ni máa wà lẹ́yìn. wọ́n sì máa tẹ̀lé ìkan náà. wọ́n sì máa tẹ̀lé ìkan náà. ìpín tó pín fẹ́ yìí náà. ìpín tó pín fẹ́ yìí náà. májọ́ ọba jẹ́. sẹ̀bílù najat. sẹ̀bílù najat. ìpín tó pín fẹ́ yìí náà. ìpín tó pín fẹ́ yìí náà. májọ́ ọba jẹ́. àfa àwọn ti díbodò. ọba tó fi yín pẹ́sì lé. ọba tó fi yín pẹ́sì lé. má fi yín kẹ́sì lábùkù mọ́. ó fi yín pẹ̀lú yìí lé. má fi yín kẹ̀lú yìí lábùkù. àlùbáríkà àwọn ẹni ọlọ́run. dókítà wa. tíjẹ́ àmídì wa. dókítà wa Aligamawi. dókítà Aligamawi. olùkọ́ ọba. dókítà Suleiman. afọlọ́lọ́bẹ̀rẹ̀ àfààní ẹ̀bẹ̀. ọba tí ó ti ní ọ̀dà. àìní dáhùn ìsàdánwò. bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín. kárí gbogbo ntọ́lọ̀ fi sọ fún àfa. kárí gbogbo ntọ́lọ̀ fi sọ fún àfa wọn ò máa ń dó mà. ọlọ́pàá wọn parẹ́ lójú yín o. dàgbàdàgbà. kọ́ dàgbàdàgbà. bá a dàgbàdàgbà. alọ́bì àgbáre. wọ́n ti jẹ́ parẹ́ lẹ́yìn yín. àgbàkọ́lá àwọn ẹni ọlọ́run. ọlọ́run Muhammad. èpè níbẹ̀. bàbá wa ní níbẹ̀. Ṣéwà Migdad. Dr. Migdad. ní Masakọrẹ. Ọlọ́run o. ó ṣe ń tọ́jú mi lójú púpọ̀. bàbá mufti náà ṣe ń tọ́jú àwọn lójú púpọ̀. wọ́n fi dùnú hàn. àjọ wa lè kó dago káàbù lánàá. ó fi bàbá ni wọ́n fi dùnú hàn. ẹnu àwọn àgbà wà ní Daaru àwọn kọ́ àwọn àfa. bàbá nígbà tí Dr. Migdad ń bẹ ní Daaru wọ́n kọ́ àwọn ìmáàmù wa tòní. àwọn ìmáàmù bàbá wa ìmáàmù lẹ́wà bí jìdáyé. ọyẹ kọ́ máa fa gbájánu ni. ìwà múmi nínú. ni. ọlọ́mọ bá ń tó ṣe fẹ́ iná. iná jẹ́. àbákọ́lá lé Muhammad. bàbá ajẹ́tù bẹ́ẹ̀. bàbá wa Magaji. ní fìlà nílé bàbá ìmáàmù. wa ìmáàmù. Ọlọ́run nílé Dasuki. oore yìí ló dé yìí o. ọlọ́mọ mú yín kó mbẹ́. bàbá wa Ilyas. Sheikh Ilyas. Yakub. Adam Abdullahi. Ọlọ́run máa ní kí nǹkan ó ṣe kòńgẹ́. òní ni wọ́n ń ṣe ọdún kan. Ajiwa Isiaq Ajibati. classmate dẹ̀ ni wọ́n. wọ́n wá pè lánàá pé àwọn fẹ́ wá. torí àmánà sọ fáwọn. ó lọ́wọ́ fèmí náà. bàbá dé sọ fáwọn náà. nígbà àwọn dé lọrin. wọ́n bá ti máa mú. wọ́n wá wà ń bẹ̀. wọ́n á kó bẹ́ẹ̀ làwọn ní káwọn wá wò mí. wọ́n wá kó bẹ́ẹ̀ ní bàbá Ilyas ní káwọn bàbá mufti. ní a gbọ́ pé bàbá Òbádó máa ń bọ̀. àti bàbá ìmáàmù. oore lélẹ́yìí yóò sojú mi. pàpẹ́lú mi ni yóò kápá mọ́ ní yọmọ lọ ni. ọlọ́mọ bòrè tí yín náà jẹ́. ọlọ́nẹ́bà Muhammad. àwọn àgbàlagbà wa. Ọlọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Ọlọ́run jẹ́ wọ́n pẹ́ fún wa. má jẹ́ wọ́n láti síwájú kankan. àwọn bàbá Usman. Ọlọ́run bá mójútó yìí. àgbàkọ́lá àwọn ẹni Ọlọ́run. ọlọ́nẹ́bà Muhammad. ọlọ́run ẹni Ọlọ́run. ipe láàrin bẹ́ẹ̀ ni. bàbá mufti wọ́n láàrin bẹ́ẹ̀ ni. ṣé wọ́n ní wà fílẹ̀ àdì àyà tó ní mọ́kù nínú wà fílẹ̀ àmú ìpá fàlà tó bí. èyí ṣe wá sí. àfàlà tó bí ṣe lè. ibi ẹ̀dá bá ti rí wà sí. rọ́jú gbà. rọ́jú lò. kó o sì dá a mọ̀. lónìí. bàbá mufti ní lónìí. sí múmìnì. bàbá láwọn rí wá sí múmìnì. lára àfáà Dasuki. ìrí àfáà Dr. Dasuki ń lé ọba lónìí. ó ní ntọ́sọ lẹ́bi. bàbá mufti ní ó ní ntọ́sọ lẹ́bi àwọn. ìwà múmìnì nù. kò sábúrú. nínú kéèyàn owó rí ire. apẹ́tọ̀ gbogbo wa ni àjọ wa ni. kò sẹ́sẹ̀ ń bẹ́ẹ̀. Amẹ́ríkà náà lọ́wọ́ fún. níta wa ń pè ní múmìnì. Tọ́lọ̀ ń bá ti wá ní mo fún nìyí. ìtọ́lọ̀ ń bá ti ní ẹni mo fún nìyí. kò sì ju kìí á dà lẹ̀. kò wá ju kìí á dà lẹ̀.
alẹ́. Tọ́ ẹgbẹ́ ó sì ju kìá kó sì ju kìá dà lẹ̀. Kó sì ju kìá dà lẹ̀. Ẹni ọwọ́ Ọlọ́run tó fún un. Ẹni ọwọ́ Ọlọ́run tó fún un. Tọ́ ọba ti kún un ni. Tọ́ ọba ti kún un. Ọlọ́run mọ bí tí ó ti compensate. Ọlọ́run mọ bí tí ó ti compensate wọ́n náà. Tọ́ ọba sì lò kún. Tọ́ ọba sì lò kún. Ìtọ́lọ́run ó sì ó ti ṣe. Ìtọ́lọ́run ó sì ó ti ṣe. Ìwọ ọlọ́kàn máa dínkù. Dr. Dasuki. Tájọ wà ní Palace. Tájọ wà ní Palace. Ọlọ́mọdé àwọn náà kú. Ọlọ́mọdé àwọn náà kú. Ọlọ́mọdé wọn kú. Mọ́dé wọn kú. Iná àtẹ ìnàkà. Àbáwa ní gegere. Àbáwa ní gegele. Ọba mójútó yín o. Ọlọ́mọdútó yín. Ṣéwù Yáyá. Ọlọ́nẹ́bí wa mọ̀. Ọlọ́nẹ́bí wa Muhammad. Gbogbo àtàwá wá. Gbogbo àwa tá a wá. Pátápátá. Láìpẹ́ nìkan. Láìpẹ́ nìkan gan. Ẹ̀fìdọ́dà fáwọn Ṣéwù Sàkúù. Èdè yà fáwọn Ṣéwù Sàkúù. Ọlọ́mọba mójú iná àtẹ náà kà. Iná àtẹ ìnà. Àtàkìmẹ́tò kò ní sẹ́mi rẹ̀. Ipe Akóredé. Akóredé. Bàbá Mufti wọ́n ní àfáwà Akóredé. Akóredé. Afẹ́nifẹ́re. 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 Aládùúrótìire. Aládùúrótìire. Abubakiri Imamu. Abubakiri Imamu nù. Má bá dáadáa takore jẹ́ náà. Ọlọ́mọ bá dáadáa ti yín náà jẹ́ o. Má sì yà yín. Ọlọ́mọ wa yà yín. Má tù yín ká. Má tù yín ká. Má fi kú yà yín. Má fi kú yà yín. Èdè àìyedè kọ́ má bọ̀. Èdè àìyedè má jẹ́ ọ̀sẹ̀rẹ̀ sí yín. Iná àtẹ ìnà. Ajé tún máa bí. Ajé tún máa bí. Ọlọ́run sábà mójútó ajé tún máa bí. Ọlọ́run mójútó ajé tún máa bí náà. Ọlá tóbi Ọlọ́run. Ọlá tóbi Ọlọ́run. Àbá Usmanu kọ̀rọ̀. Àbá wa ní kọ̀rọ̀ Usman. Usman Ọlọ́run kọ́ kára àlùbáríkà. Ọlọ́run kára àlùbáríkà. Ọlọ́run ẹni Ọlọ́run. Ipò ẹni tó lẹ́tọ̀ọ́ kó ṣàdúrà nínú. Bàbá ní ẹni tó lẹ́tọ̀ọ́ kó ṣàdúrà lénìí. Pẹ̀lú nǹkan méjì. Pẹ̀lú nǹkan méjì. Ẹni tí inú ẹ̀ bá ń dùn. Ẹni tínú rẹ̀ bá dùn. Tó bá ṣe àdúrà. Tó bá ṣe àdúrà. Tààrà ní lọ́dọ̀. Tààrà ní lọ́dọ̀ Ọlọ́run. Ẹni inú ẹ̀ dùdù yìí. Ẹni inú ẹ̀ dùdù ìmáàmù àgbà ni. Bàbá ìmáàmù àgbà ni. Àwọn nínú wọn dùdù báyìí. Tọ́lọ̀ ń sọ àlá àwọn dòótọ́. Tọ́lọ̀ ń sọ àlá àwọn dòótọ́. Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì. Ìmáàmù àgbà. Ìmáàmù àgbà. Nílùú yìí. Nílùú yìí. Number 1. Number 1. Ìmáàmù àgbà. Number 1 citizen. Ní gbogbo ilẹ̀ Kwara. Fún gbogbo ilẹ̀ Kwara. Àtàgbègbè rẹ̀. Ayé agbègbè rẹ̀. Sọ ọ̀dọ̀ Ìmáàmù àgbà láàdárí gbogbo. Bàbá Mufti wọ́n lọ́dọ̀ bàbá wa Ìmáàmù àgbà láàdárí gbogbo ẹ̀ sí. Ìmáàmù àgbà ni ó ṣàdúrà. Ìmáàmù àgbà ni ó wá ṣàdúrà. Ìmáàmù àgbà ní Èkó. Ìmáàmù àgbà ní Èkó. Àmọ́ kan tó fi kọ́. Kọ́ tó fi kọ́. Wọ́n máa rọ ṣàdúrà. Bàbá wa gbọ́ dúró mọ̀ gẹ́gẹ́ wọ́n ṣàdúrà. Ayakumullah. Ó ní ànàmọ́ ni a wá. Nánú Rọ̀hánì. Àbùsọ̀rìtà.